sika se gbogbo nkan to se joda bai joda joda bai o de ti du omo you have mama to fuck up for me bai to your lord joda olohun de gba mi tori po ti bili mi ha ginadu ki sele ki de ko duro wai ko mu osu eye mi o ki de se kim se re kini koko oro problem ro so fo o se re no e jo fe gbo mo fe gbo ani mo ti mo se ni le si yan wa ki lo ko omo yi gogo ki lo ko omo ye do ba mi won ti e ki lo ko e se risi ya risi ka ti Kayamata ra ma yo eni ni bi lo kila ma se fun o tun so wo mo tun gbe lo seyin kila ma se fun o ti mi so na ni e ko ri mi so na ni e pe ta ba ti lo kayamata fun eni le fi re le ewo ni ko ya ma nja ah eyi ni a fi fa obirin ta ke okun ti ori re wa se ti ni le gbe ah so yo lo ewo tun ni kayamata ah ani kayamata se kayamata Ngbọ́gọ́ ni nǹkan tá ń lò nílẹ̀ ìjẹ̀bù tá fi ń fọ́ ọmọbìnrin kò bá gba wáyé ó ń lọ ni ṣe ṣọ̀kì ni ṣọ̀kì yóò á mú mo máa lọ kúkú pa kọjá bẹ́ẹ̀ni wo níbo ni níbo ló máa ti rí kí n sábà ń sọ ọjọ́ bàbá ìjẹ̀bù gbọ́gbọ́ ni bàbá ìjẹ̀bù àwọn ọmọ bàbá ìjẹ̀bù bàbá ìjẹ̀bù wọ́ọ̀dù ìwé yìí ó fi láfi ó fi ń ṣe babaláwo ìkọlù gọ́gùn ní fàárẹ̀ wà ó máa mú mi débẹ̀ ọmọ yóò ní jọ owó mi gọ́gùn ní fàárẹ̀ wà gọ́gọ́gọ́gọ́ gọ́gùn ní fàárẹ̀ wà tẹ ó máa mú mi débẹ̀ rí a ó máa lọ tí mo mú dání bẹ́ẹ̀ni ṣó máa tó ó máa tó bàbá mi ń ṣe kan ti ṣé ètò rẹ̀ ṣó pé ọmọ yìí mo máa kó fún mi àwa kó fún mo máa kó kóbá Bàbá risi káàtì lọmọ yẹn jẹ. Risi káàtì, èso orúkọ ya rẹ̀ ń jẹ. Mo yẹ wọ́n tí. Ayé làbọ́lá rọ ń pè. Ayé làbọ́lá. Má fọ̀, ìfátẹ̀mí bó ṣe wà ẹ̀. Wọ́n máa fi ta lákàwọ̀ ìjọba, èso orun ilé ṣe tì. Wọ́n bàbá mi, wọ́n ṣe orun tìrì. Abiola orúkọ ya yẹn wà. Bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ̀. Ẹ jánu. Abiola ayé làbọ́lá. Léṣe ló ń gbé. Máa fún ẹ lógún kan gbọ́ abẹ́nu gọ̀ngàn. Ọ̀rọ̀ ìyá mi rẹ̀ ọ́pìnlẹ̀ sórí Instagram. Torí kó o bá lò, ayé rẹ̀ ti da. Ẹyin ìyá mi ò gbèrè ọ̀rọ̀ tó fi kúlíkúlí ṣe gàrí. Ẹyin ọmọ ogun. Ẹyin náà fẹ́ jà sí dídẹ́bí mu gàrí ọ̀sán. Ẹ ṣé o. Àánú máa wọ́ kí. Má sọ ọ̀rọ̀ tí ò dá mi bí o bá sọ̀rọ̀ kan náà. Àti ẹ bọ̀ jẹ́ Torí kó bá ti la, ébù lọ ṣe gbé o, kó máa súre, gbogbo orí bàbá kó máa sọ. Ìyá, gbé mi. Ìsìn yẹn wà. Fún mi máa rí mi, bàbá. Òun náà lọ yìí o, ọmọ ìjà sí o, tó ń lè lọ gbé. Bàbá rí sí káàkiri. Gbé, ìfẹ́ ẹ̀ ti dáhùn. Hello. Kí ló ṣẹlẹ̀ gọ́gọ́? Mo fẹ́ gbàṣẹ́ yẹn jẹ́ ní wàláì. Ibi tá ń lọ yẹn ni lánà yẹn tó fi fún mi lọ́wọ́. O lè méèkì ẹ̀. Kí ló dé? Mo lè méèkì ẹ̀ sẹ́. Owó ni ṣẹlẹ̀ rẹ̀. Kí ló ṣẹlẹ̀? O lè méèkì ẹ̀. Mo lè méèkì rẹ̀. Kí ló dé? Aṣọ pọ̀ kò má ṣe pé.
Baba, ogun jabo. Se ko le make here le o fi so pe ki ma se pe mi o se pe mo ni ko le make mo.